mi lọ mi ò jẹ̀bi ẹjọ́. Jẹ́jẹ́ mi mo mi lọ mi ò jẹ̀bi ẹjọ́. Àròyé ní jẹ́ ìbáka lóko. Àròyé ní jẹ́ ìbáka lóko. Wàhálà ó rọ̀ Ọlọ́run bí ẹ̀kọ́ òwe. Ìjọ̀gbọ̀n ṣe dání kan fà fọwọ́ gún gbogbo lé. Ìjọ̀gbọ̀n ṣe dání kan fà fọwọ́ gún gbogbo lé lójú ha. Kése ni ó ní láhùn. Kése ni ó láhùn ní kése ni ó àyè. Kò kí ń sú ẹni, kò kí ń sú ẹni, kò kí ń sú ẹni ó àyè. Ó rọ̀ Ọlọ́run bí ẹ̀kọ́. Òun ni ó kése, òun ni kése, òun náà ṣá ni kése. Ìjọ̀gbọ̀n ni ó ẹ má máa Ebi mo ní ilé ìṣe. Dáadáa wo tó wà ní wá wé time ọmọ yẹn. Ojúṣe gbogbo. Ó yà kó tó fẹ́ sùn yá dáadáa káàdì. Jákọ́ wa! Bọ́lá ló jábọ̀ ọdún yá kó fẹ́ sùn. Àwọn tí ń ṣe lè ti pẹ́ sẹ́. Àlàyé set out má wé time. Ó wáyé mi ni. Ó yá ẹ lọ. Ó yẹ fowó lẹ́nà. Ẹ lọ. Yà kúrẹ́dẹ̀. Ẹ ló tà. Ẹ wàá ṣeré 6-5 bóyá mo abẹ́ ẹ̀yà yà ṣe ẹ̀. Ṣeré bẹ̀. Ó bẹ̀. Ẹ lè bá. Dá nǹkan tó máa dájọ́. Ìyá àdàgbé mi dájú. Ó yá owó dà. Owó wá o. Ó yá wá mi wá owó. Àwọn olùjọ́wọ́ yẹn ṣá fún Owó yẹn lè ṣe. Kílẹ̀ play báyìí. Kílẹ̀ play báyìí. Set aláyé set ò lọ́wọ́ set. Kó dànù kó set wà lọ́wọ́ kó sọ bí àwọn wèrè gan. Kó wọ́n lè jà lọ gbẹ́ni wá wọ́n wà nínú ọ̀yọ́. Ayé aṣọ̀rọ̀ ní Máa lo fọ́mátì. Ẹ nà mẹ́wàá wí èrè lè ṣá. Ó yá ẹ lọ ẹ tó wà á lù. Ó yà kó kan kó jà àwọn ọlọ́wọ́ ìgbà ní ìdarí à. Ó máa lọlé lọ gbé ìyàwó ẹ̀ wá ní sẹ́. A máa fi ìyàwó ẹ̀ ta tẹ́tẹ́. Jàkọ́ tó fẹ́ jà ọ̀gbẹ́ni. Ìyàwó ẹ̀ lèmi tiẹ̀ fẹ́ bá ìyàwó ẹ̀. Ẹ̀yin ayé lásìkò béèrè o. Olúpè mo pè ó yá. Ọ̀gbẹ́ni Owó kó wá sọ́dọ̀ mi. Bẹ́lẹ̀. Kò sọ́mọ́ náà ó ń dà. Àṣírí Ìwé ẹ̀ wọ̀. Ó yá ó ń lọ náà ni. Ẹ sẹ́ẹ̀tì jọ. Ó ń lọ. Ó rè. Ó yá. Ó yá. Sẹ́ẹ̀tì jọ. Fún wọn ní nà ìjọ́sìn. Ọmọ. Ẹ lọ hùwà. Ní sùúrù. Àwọn olówó Ní sùúrù jọ. Tó kà á nù. A máa gbé pátá wà. Kí ló ṣe ọ̀bọ yìí? Tó láàmì ni. Ó ti là ẹbẹ̀ ògùn sí Ó ti gbà kò sẹ́lẹ̀ mi ẹ̀ ó ti lọ. Lásìkò àdánwò ẹ̀ Ó yá èyí tí mo ti já Lọ lọ. sẹ́ẹ̀tì jọ. Ìyá gbà kó dájọ́. Ọ̀gbẹ́ni Túwà. Nǹkan ṣe mí. aláyé wà á bí ó yá. Òun ni ó kése, òun ni kése, òun náà ṣá ni kése. Ìjọ̀gbọ̀n ni ó kése, ẹ má máa tọ́ kése. Tẹ́ bá dẹ̀ tọ́ kése, wàhálà ńlá kése. Ẹ bá fi ti Késárì fún ti Késárì o. Jẹ́jẹ́ mi mo mi lọ, mi ò jẹ̀bi ẹjọ́. Jẹ́jẹ́ mi mo mi lọ, mi ò jẹ̀bi ẹjọ́. Àròyé ní jẹ́ ìbáka lóko. Àròyé ní jẹ́ ìbáka lóko. Wàhálà ó rọ̀ Ọlọ́run bí ẹ̀kọ́ òwe. Ìjọ̀gbọ̀n ṣe dání kan fà fọwọ́ gún gbogbo lé. Ìjọ̀gbọ̀n ṣe dání kan fà fọwọ́ gún gbogbo lé lójú. Ó dájú Madaras kí ló ń ṣe ẹ̀? Mẹ́fún wo lè kó gbogbo ni? Àlàyé ni ìyàwó ẹ̀ ló sì máa fi ta tẹ́tẹ́ wọn. Ó ti ibi bá ó yá dá géèmù kí wo kan tó fẹ́ dà ibi bá. Ó sì ń lo pátá. Ọmọ.
owó dà. Owó dà. Àwọn pẹ́ mo ní ọdún ìlú yá ní bíbà. Ọ̀bọ̀ Ọdún ìbòjì ìlú yá. Túbí bá wò wá, ta ló rẹ wá? Tán rẹ wá ní o sọ̀rọ̀ túbí èlò la gbọ́ owó ẹ̀gbọ́n jẹun bọ́ àgbọ̀ owó ẹ̀ jẹun. Kí ló ń ṣe ẹ̀ ṣe mọ iye tágbè jẹ́ ní bọ́ àgbọ̀ owó ẹ̀ a ní sùúrù jàre. Bọ́ tó fẹ́ yáwó àbóyá. Má wọ rí nà ó. Ọ̀rọ̀ géèmù afẹ́fẹ́ ni ó ti fẹ́ sọ́dọ̀ ẹ lẹ́yìn. Kò sí wèrè bá dọ̀là ó lè tẹ̀ sọ́dọ̀ tó. Ẹ̀sìn òwò pẹ́ ní jẹ́ ló ṣẹ̀fẹ̀. Tó bá dàgbà bò. Wàá ṣọ́ ọ́nà máa fi mí wọ́ọ̀ṣì ń sìn. Aláyé kò fẹ́ wọ̀. Aláyé àfàfàfà. Ẹni jẹ níyọ̀ nà ó. Ẹni jẹ níyọ̀ kò sí wèrè. Ó máa kọ̀ wọ́n náà jọ Agbo 85k. Ló máa yáwó àbóyá o. Ẹ̀yà mú wa. 5 page lèmi ní o. 2 day ló máa fún ewu ní 5 days ló ló ṣe. 5 ṣe. page lèmi ní o. Èmi ò ní tó ń wá ẹ̀ yélò lágbo ilé tó ń sọ fún mi. Ọ̀gbẹ́ni èmi máa dùn fún ẹlẹ́ o. Tó máa fún mi. Láyé òun ló parí fọjọ́ ń bù. Máa mọ orí máa ń ṣòro rẹ̀. Ó yá máa jẹ fẹ́. Ìyàwó kan máa jẹun lílá rẹ̀. Tó bá ti pẹ́ lọ dọ̀ṣẹ́ dénú láyé wèrè ṣàmọ̀ Sẹ́ẹ̀tì bá wò. Ṣé mi ló ta gbó fún mi? ó ti sẹ́ tó yá tí mo lè fún olè lọ́wọ́. Bọ́ọ̀ ló gbé mi lọ. Mi ò mọ̀ pé táyé kẹ́hìndé lẹ́yìn. Ọmọ ilé lọ́rùn wá. Mo tún jago Ọ̀gbẹ́ni. Mo tún jago Ẹwà. Owó yìí ti Aláyé mi ṣó Ẹni sùúrù. àbúkò sí ni. Tó bẹ́ẹ̀ máa fi mí pa ni. Yẹ pa bá o. Wá o, afẹ́fẹ́ lọ́rọ̀ géèmù yìí. Pẹ̀lẹ́ olóyìnbó kú. Ó fẹ́ sọ́dọ̀ ẹ lénìí ni o. Tó bá dọ̀ ló lè fẹ́ sọ́dọ̀ mi o. Wá ní kó máa fi mí wọ́ọ̀ṣì. Bákan ló yẹ kọ́ wọ́n náà ti ń jẹ rí náà àsìkò tèmi lélẹ̀ jẹ́ kí mi náà bí ìzànà tí ló ń fẹ́. I don't lọ no time. Ó yà sọ́dà ló lọ́ ọmọ yàgò. Ẹ má kúrò bọ́ọ̀dù. Ẹ má kúrò bọ́ọ̀dù. Ọgbọ́n ẹ má kúrò bọ́ọ̀dù. Àwọn àbí ó ti yẹ. Wàá rò pé ifá àdúgbò yìí máa fọ rè báyìí ni. Gbígbẹ̀ wá dákẹ́rẹ́ ọ̀rọ̀ bí kò mọ dìdìrín báyìí. Bámidélé ń tó ń sọ yé mi. Kí ni kókó nǹkan tó ń sọ pé o rò pé ifá àdúgbò máa fọ rè? Sáfẹ́ lọ dífá ni. Òye mi náà báyìí o, wá ti rí ojúlẹ̀ báyìí ni ò bọ̀. Mo mọ̀ pé a máa rí kan ṣe ládùúgbò yìí. Bámidélé jẹ́ tẹ̀ mo ti fẹ́ béèrè lọ́wọ́ ẹ tipẹ́. Ká ní ìwọ fúnra ẹ̀ gan sọ̀rọ̀ ni. Níbo ni kókó ibi tá à ń lọ gan? Ó kàn gbé mi rìn káàkiri, a kàn rìn káàkiri látàárọ̀ ni. Bí mo ti wà yín sìn, kò jọ pé mo yọ jáde kúrò nulẹ̀ àbí mo sneeze jáde. Mo lè gbọ́dọ̀ tètè padà sílé. Níbo là ń lọ gan? Tó ráàrin kiri Mo fi tàbí bọ́lẹ̀ ń bẹ̀ jàre. Bọ́lẹ̀ ń bẹ̀ wọ kì í jáde de. Kójú máa kọ́ ẹbẹ̀ tó ń kọ́lé ni. Bóyá ìgbà tó yìí kọ́ṣì máa sọ fún ẹ pé gẹ́rìsà láì ṣàjá bíngò ni ẹni. Ọ̀dà níbo ni kókó ibi tá à ń lọ báyìí? Wo ṣó ẹsẹ̀ mi yìí. Ó máa gbádé bíi àti rí nǹkan ṣe. Ní so àmọ́ tí n bá rìn dé stage kan tá a bá ti rí nǹkan èmi máa padà ní mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Padà ń bọ̀. Mo ti gbọ́. Wà ó wà lẹ̀. Tọrọ ilé jẹ́ ká gé ilé jẹ́. Ọmọ òbòló àwọn òbòló. Ẹ wá ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o. Ẹ jẹ́ àmọ̀ nǹkan tá à ń ṣe o. Ó yá. Aláyé ti dé. Bẹ́ẹ̀ tí ẹ rí sẹ́ Ọlọ́run jẹ́rìí ẹ̀ aláyé mi. Kí ló á fún un? Ẹrù gbédè. Bẹ́ẹ̀ tí ẹ rí sẹ́ ó yẹ kó mú ìyàwó ẹ̀gbọ́n wọn ni. Wá ṣe máa gbà díẹ̀. Fún mi ní 60. Kí ló ṣẹlẹ̀? Orí èèyàn ló fẹ́ tà wà ní sùúrù ara ẹ̀. Ọgbẹ́ni jẹ́ kébé fún ẹ 15 bay. Wá 15 pẹ̀lẹ́ rù. 15 mo ní ṣó máa tà. 15 yẹn kéré sí mi wà bẹ́ẹ̀ láti 5 base. Afa ṣé ó ń ṣiṣẹ́ ṣáà kì í ṣe tó máa ṣe balabala. Wàá ṣe o mọ tíbi tí mò ń lo nínú mọ́ orípò tuntun ní orí Ṣé wáyà o rẹ̀. mọ̀ ni mo mọ̀ bóyá ètò gbé sẹ́yìn bẹ́ẹ̀ díẹ̀ ni. Ó yá láyé wọ́n náà káwọ́ kó jẹ́ ká pílé ọ̀ títà Ṣé ní kíkà iye tó wà ń bẹ̀ náà ni? Ṣọ́ọ̀pù pé. Ó pín Ìwé ọjọ́ ìyẹ̀wò ìwọ jẹ́ kó yà wò. Ó pín sẹ́. ó pé sẹ́ta ọ̀ jẹ́ ká pílé lọ. Kí ló eré rẹ̀ lọ bọ̀? Tútù bèè ni kó wẹ́lẹ̀. Wá increase bọ́ọ̀dù jọ 33 bèè mi ò ṣe tútù. Àlàyé mi! Ó gbọ́sẹ̀! Gbogbo ó tẹ̀ jẹ́ máa Ẹ kò pọ̀ sí sẹ́. wèrè mi ti múlẹ̀ ó yà àjẹkọ́ lọ bẹ́ẹ̀. Ó ti wà bẹ́ẹ̀ lọ́mọ náà. Tó ti fowó ẹ̀ sí. Ó yà. Ó yá ẹ̀yin ayé ẹ̀ gbà ọ́. Mo múra yín wá ni o. Kó bẹ́ẹ̀ lọ. Ó yá jẹ́ kó wá. Wá. Ìyá mi. Sọ̀rọ̀, òun sọ fún gbẹ̀gbọ́ márùn-ún.
ọgbẹ́ ni ìwọ kò rò. eléyìí sẹ́yìn mo ti jẹ́ lọ. àwọn babaláwo. kúrò bẹ́ẹ̀. mo ní mo dé torótoró ẹrù pé mo ń ṣeré ni ẹ fọwọ́ sí bọ̀ wá ṣé kò sówó lọ́wọ́ ìyá ìmọ̀ ẹ kó sílẹ̀ ká máa gbowó lẹ̀. àlàyé mi ìwọ̀n ẹ̀kú ọwọ́ méjì lèmi ní o. owó tó bá fi ń ta kó sílẹ̀ ká máa wò lẹ̀ ní ìrà yóò ṣe. ẹrù pé mo bá ti rí wá ni. Oya, ẹ kówó sí bọ́ọ̀dù jọ. Àkóso lọ, ẹ kówó lẹ̀ kára owó tàbí tàjọ. Báyìí ló ní ìyá ẹ̀ ń jẹ tó ń pariwo báyìí. Èló ló gbà gan tó kàn án àwọn àwọn àbí látàárọ̀. Eré lẹ́rù pé mo wá ṣe, yé máa wo owó yín bọ́ọ̀dù. Oya mẹ́ta lóde. Ṣé kò sówó lọ́wọ́ ìyá yín mọ́ ni? Tó rí ni ariwo tó kàn ń pa. Owó dà, owó rè. Oya. Kò lè sinmi débi tó dára yìí. Ṣé wo ra àwọn bọ́ọ̀sì tó ta ayẹ́tẹ́ ń bẹ̀ yẹn? Ṣé ó rí wọn ni? Kí ló kan tiwa pẹ̀lú àwọn bọ́ọ̀sì tó ń ta tẹ́tẹ́ à ń bá tiwa lọ ni kí n tiẹ̀ pẹ̀lú yẹn. Ṣé wọ́n rí pé opportunity ń fún wa láti jẹun léni ni? Opportunity ti wá ni. Opportunity olórí burúkú o wo jẹ́ nsọ kankan fún ẹ Bámidélé sórí bí mo ṣe wà yìí jẹ́jẹ́ mi ni mò ń bá tèmi lọ o kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn tó ń ta tẹ́tẹ́ àti pé èmi fúnra mi èmi ò lówó kan tí mo fẹ́ fi ta tẹ́tẹ́ atẹ́ni bọ́ aṣọ ọmọ iye tẹ́tẹ́ tèmi ti ta ń gbèsè ayé mi ò ta tẹ́tẹ́ rí kí n jèrè gbogbo tẹ́tẹ́ táwọn èèyàn ń ta tí wọ́n fi ń gbowó báyìí máa gbọ́ èmi fi ń ṣọ́ọ̀tì dànù ni eléyìí tí mi ò bá tún jẹ báyìí táwọn ọlọ́pàá bá dé báyìí wọ́n máa sa gbogbo wa ni kí mú ìyàwó mi débẹ̀ má gbàgbé ẹ̀ tí máa sá lọ tọ́lọ́pàá bá dé. bọ́ọ̀lù ẹ̀ ń bẹ bus stop pé gangan nìyẹn tó ti yẹ ọlọ́pàá gangan la máa lò fún wọn pátá yẹn gangan ló máa jẹ wọn. pátá àwọn ọlọ́pàá ò kéde tábẹ́ lọ sọ ọlọ́pàá ní kí ló kàn wá pẹ̀lú yẹn. sórí tó yẹ pé tìrì mi yìí èmi ní fi ọlọ́pàá lórí ẹ̀ màá kàn ra pílẹ̀ ẹ̀ fún wọn wọn bí wọn da ìgbẹ́ láfi. sìnrín ọlọ́pàá. wọ́n lóyún bí. ó dẹ̀ rúkọ́ máa jẹ wọn. onítẹ́tẹ́ wọn ò dúró ọlọ́pàá rí ìgbẹ́ láfẹ́wé ó kó. rọra máa sọ̀rọ̀ òun pariwo wọ́n lè gbọ́. ó ṣe ń ká mi lánàá owó yẹn pọ̀ gọ́bọ̀ ẹ̀ owó bó ṣe wọn sẹ́yìn tó bá gbọ́ sí àmì sálọ̀ máa ti dúró. lára àwọn kan tí ó tún máa ń jẹ wá ń gbà yẹn tó bá ti ní ọjọ́ ti dé o ẹni bọ̀ eré tá a mọ̀ pé sí ọ̀daràn là ń sìn ìwọ tíráyà o ti lù wá. níbo ló ti rí ọpọlọ wòlé sáwọn èèyàn máa ń sáfọjọ ọjọ́ pé ní ọlọ́gbọ́n ayé ó mọ̀ mí kọ́lọ́gbọ́n ayé wọ́n ti lọ. wọ́n bá gbàgbé owó yìí. mẹ́ẹ̀kan bá bí o ọba bá ẹ ń bí ẹ ló ń yọ ọ́ di lẹ́ni o. yà gbé. àwọn èèyàn máa bọ̀ sáfọ̀ ọjọ́ tí bá dákọ̀ oṣù wọ́n máa sáfọ̀ láyé ni. dákọ̀ ọdún fún ká mọ́ bẹ̀ lọ́gbọ́ alọ́sọ́dẹ́ lébè rọ. onílé ọpọlọ yìí. òun ni o KESE òun ni KESE òun náà ṣá ni KESE ìjọgbọ́n ni o KESE ẹ má máa tọ́ KESE tẹ bá dẹ̀ tọ́ KESE wàhálà ńlá KESE ẹ bá fi ti Késárì fún ti Késárì o jẹ́jẹ́ mi mo mi lọ mi ò jẹ̀bi ẹjọ́ jẹ́jẹ́ mi mo mi lọ mi ò jẹ̀bi ẹjọ́. àròyé ní jẹ́ ìbáka lóko wàhálà ọ̀rọ̀ ọlọ́run bí ẹ̀kọ́ òwe. ìjọ̀gbọ̀n òṣè dání kan fà fọwọ́ gún gbogbo lé. ìjọ̀gbọ̀n òṣè dání kan fà fọwọ́ gún gbogbo lé lójú ha. KESE ni ó ní láwùn KESE ni ó.